wàá ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ìwọ ni ní mẹ́sùn ní mọ́lá ògbé ọmọ aṣẹ́gun lẹ́gbẹ̀sí ọmọ asọ̀gẹ́gbà nǹkan wọn nìkìkì ọmọ àgbàlù pé wọ́n ní arelérè èpò pé wákà tó ti gbódé igbókù igbódẹ́lẹ́nu ọmọ olúwawo tàǹkan mọ́ àpò àṣàbí di méjì tó làwọ̀ wàá kéré èkó délé lágbára Ọlọ́run tọkọtọmọ. Àṣàbí káàbọ̀ Àṣàbí gbogbo ibi tó bá wà mọ́ gbóhùn ẹnu mi akọni ní pé akọni. ẹ tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́. Àṣàbí ẹ̀dùn ọmọ ẹ̀kú yẹ́bẹ̀ ṣe ọmọ ṣẹ́gun lè lọ rí ẹgbẹ́sẹ̀ ọmọ sọ̀jẹ̀ gbàǹkan wí ní kínkín aya tí sàṣì mọ́ gbóhùn ẹnu mi ìyàwó alápá àṣà tuntun. mọ̀ríye bá Àṣàbí máa gbẹ́sẹ̀ rẹ̀ kò ní nira ọmọ ọ̀gbàlẹ̀ pé wọ́n ní kárẹ́rẹ́ lọ́pọ̀ pé wákà tó ti gbódé igbókun ìgbódẹ lẹ́ni ńlá ọmọ olúwawo ta akọ́mọ ọmọ òkè mi mẹ́sùn àgbo èmi mẹ́sùn àgbo ìwọ mẹ́sùn àgbo òkè mẹ́sùn àgbo jámẹ́ni tó lágbo nílé ọmọ bàbá tẹ̀. Àṣàbí ti di mọ̀ wá òkè ọmọ ṣẹ́gun lẹ́gbẹ̀ẹ́sẹ̀ ọmọ sọ̀jẹ̀ gbàǹkọ́rin ní kìkì nílé fáròmí ọmọ lómi lára bí ẹja àkànbí ọyá yìí ọmọ àgbò mẹ̀mẹ̀ tí ń bẹ lẹ́yìn kùlé òpélé bàbá yín ibi tí bàbá yín ti pako fún wọn lóúnjẹ jẹ.